Hallelujah. Yes, Lord. Thank you, Jesus. Hallelujah. Please, as you are coming in, try to like and share the program with your loved ones. God bless you as you are doing so in Jesus' name. Hallelujah. Yes. Mommy Fumi, you are welcome in Jesus' name. Mommy Ola, God bless you. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Hallelujah, ma. Yes, Lord. Mommy Diana, you are welcome in Jesus' name. You will never come in vain in the mighty name of Jesus. Yes, Lord. Please, as you are coming in, try to love and share the program with your loved ones. Let them know we are here already. Yes, Lord. Hallelujah. Please share the program with your loved ones as I'm also sharing it here. Yes, brother, you're welcome. God bless you. Tonight is going to be a great night again in your life and in my life in Jesus' name. Thank you for loving and liking the program. Likewise, please share the program with your loved ones. Ilẹ̀ Igbo la lọ lálẹ́ yìí o. Hallelujah. Mommy Yetunde Arike, God bless you. You are welcome in Jesus' name. Mommy Omeri. Brother Omeri, God bless you. Thanks for joining the program. Yes, Lord. Thank you, Father. Thank you, Lord Jesus. Yes, Lord. Mommy Yvonne, God bless you, Mommy. You are welcome.
Love to see you too on my program tonight. God bless you, mommy. You are welcome, ma. Mommy, yesterday Arika. Thank you, mommy. Thank you, ma. Hallelujah. Hallelujah. I welcome us all to today's program. God bless you as you are joining the program in Jesus' name. Tonight's program is not going to be long. It's just going to be for an hour. We want to cross over to another new month. For those that are seeing me for the first time, my name is Prophetess Olushola from the Light of God Evangelical Mission in Ado Ekiti. God bless you as you are joining the program tonight. And I pray that the name of the Lord will be made manifest in your life in the mighty name of Jesus. I pray that all the Lord is going to do for you tonight, you will have full testimony to testify to the goodness of God in the mighty name of Jesus. Àdúrà la wá gbà lálẹ́ yìí. We are going to pray. And I know that those of you there with me, you are ready to pray. And as we are going now, in the mighty name of Jesus, whatever you decree tonight shall be made manifest for your life in the mighty name of Jesus. Whatever you use your mouth to confess tonight shall come to you in Jesus' name. So this prayer is going to be a prophetic prayer. And I implore each and every one of us, please try as much as possible to go along with me. Make sure you get your Bible ready, because there will be a time I will ask us to read from the Bible. Please get your Bible ready. Excuse me. I'm very sorry about that. Very, very sorry. So my name is Prophetess Olushola from the Light of God Evangelical Mission. God bless you as you are joining me. And please, mind you, this is God Reign platform on Facebook. I'm broadcasting from God Reign, funded by our Lord Primate Olorunfemi Ejide. And I pray, as you are joining the program tonight, the power of God will move in our midst in Jesus' name. Let us pray. Our Heavenly Father will bless your name. We thank you for the opportunity given unto us to know the end of this month. So many waters have passed. So many events has happened. So many evil occurrences. You did not allow all those incidents to take us away. Father, we bless your holy name for the grace given unto us to come before you tonight. Father, be thou exalted in Jesus' name. Everlasting Father, I pray that you forgive us all the sins that we have committed. The Bible says if you say we have no sin, it says we are liars. Father, we come before your throne this night. Have mercy on us in Jesus' name. The Bible says we shall ascend unto his. Those that will come before you tonight, they are the holy ones. Father, we want you, O Lord, to make us holy before you in the mighty name of Jesus. And I decree and declare that whatever we bind tonight, Father, bind them in heaven for us in Jesus' name. I plead the blood of Jesus. I plead the blood of Jesus.
I plead the blood of Jesus upon every soul. Upon every soul that we attend this program tonight. Let the blood of Jesus fight our battle for us and let us hold our peace in Jesus' name. Father, I release the power of Holy Ghost right now to you wherever you may be. Holy Ghost fire. Holy Ghost fire. Holy Ghost fire. Begin to move. Begin to walk in every homes, in every life tonight. In the mighty name of Jesus. Thank you, everlasting Father. Thank you because you are our God. Evil arrow, I send you back to the sender. In the name of Jesus. Is there any power that may want to militate against tonight's prayer? I come against you by the fire of Holy Ghost. Let fire come from heaven and destroy you in the mighty name of Jesus. The Bible says they shall surely gather, but if their gathering is not of God, Holy Ghost fire will destroy them. The Lord will scatter them. I scatter every evil planners. I scatter every evil gathering now by the fire of God. Holy Ghost fire destroy them in Jesus' name. Father, as we are go with us. I want you to meet everybody tonight at the point of our knees. Father, meet us at the point of our knees in Jesus' name. Speak to us. Yes, Lord. Concerning each and every one that are attending this program tonight, Father, speak to our lives. Yes, that's word of authority. Speak it to each and every one of us, and let us hold our peace tonight in the mighty name of Jesus. Thank you, everlasting Father. In Jesus' mighty name, we have prayed. Amen. Amen and amen in Jesus' name. Hallelujah. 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 Yes, Lord, wherever you may be, I cover you with the blood of Jesus. I cover your house with the blood of Jesus. Everything concerneth you, I cover it with the blood of Jesus. Let the blood of Jesus speak for you tonight in Jesus' name. Amen. Amen. And amen in Jesus' name. Mo kí wa káàbọ̀ sínú oṣù tuntun tá à ń lọ yìí ní orúkọ Jésù. Bí Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, àtẹ̀mí àti yín, a sì máa lo àìmọye oṣù. A máa ṣọdún mọ́dún, àníkú ní rèwerèwe, ní orúkọ Baba, ní orúkọ Ọmọ, ní orúkọ Ọlọ́run ẹ̀mí mímọ́. I just admonish us tonight, whenever those utterances are coming out, try to say powerful amen. And as you are saying it, the power of God will move mightily in your life. It will move mightily in the life of your children. It will move mightily in the life of your husband and your wives in Jesus' name. Lórúkọ Jésù, ò ní wá lásán ní àṣálẹ́ yìí. Ọlọ́run àánú tí ń fi àánú dáhùn yóò fi àánú dáhùn ní ọ̀dọ̀ rẹ ní ọ̀rọ̀ rẹ in the mighty name of Jesus. I welcome you all to today's program, and I pray in the mighty name of Jesus that all the Lord has done for you this year, none of it will fade away in the mighty name of Jesus. And what the Lord is about to do, let me tell you, kò tíì pẹ́ jù rárá, kò kàn tíì pẹ́ jù kankan. The Lord will still do so many things in your life for the remaining days of this month, of this year. Now, kọ́níkà wò ń sìn, oṣù yẹn, ọdún yẹn kù just a month. Ìgbà wo la bẹ̀rẹ̀ January? Ìgbà wo la bẹ̀rẹ̀ January? Pàápàá àti wà ní December ń sìn. Let me say we are already in December, because in few minutes time we'll be in December already. So I congratulate each and every one of you for making it to December, because there are so many people we started this year together, but they are nowhere to be found now. It is not that we are making mockery of them, but we are just blessing the name of the Lord. Hallelujah. We are blessing the name of the Lord for keeping us alive, for keeping our children alive. Gbogbo oríṣiríṣi ìjì ló ti jà lọ́dún yìí o, ṣùgbọ́n tọ́lọ́run ò gbà kó gbé èmi àti ìwọ kó gbé wa lọ. Ó sì gba aládùúrà lórúkọ ńlá Jésù. Tó ti tún mọ oṣù kọkànlá yìí, oṣù kejìlá yìí, lórúkọ Jésù, ìjì ayé kò ní lágbára lórí ayé rẹ. Àwọn tó bá ní ibikíbi tí ẹnikẹ́ni tàbí ẹ̀dákẹ́dá tó ti lọ pèsè láti fi jẹ ọ́ níyà, irú ẹni bẹ́ẹ̀, irú ẹ̀dá bẹ́ẹ̀,
lórúkọ ńlá Jésù yóò fi ọwọ́ ara ẹ̀ á fi ṣe ara ẹ̀ in the mighty name of Jesus. Hallelujah. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo àdúrà la wá gbà lálẹ́ yìí o. Ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́ bí ó ti wà ní àtètèkọ́ ṣe. Ó ń bẹ ní ìsinyìí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Please let someone open with me to the book of Psalm 24. We are going to enter with this prayer meeting with that psalm. Psalm 24. Please help me to write it. Psalm 24. Tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Òun ni ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun. Ó ti gbé kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Ta ni ó gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni ó dúró ní ibi mímọ́ rẹ̀? Ẹni tí ó dá ọmọ àti aya fún, ẹni tí kò lépa ohun asán, tí kò sì búra èké tan ẹnìkejì rẹ̀ jẹ. Ẹni bẹ́ẹ̀ ni yóò rí ìbùkún Olúwa gbà àti èrè lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Bẹ́ẹ̀ ni ti àwọn tí ń wá ojú Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí sókè ẹ̀yin ibodè, ẹ gbéra sókè ẹ̀yin ayérayé, jẹ́ kí ọba ògo kí ó wọ inú ìpéjọpọ̀ wa yìí. Ta ni ọba ògo náà? Yahweh alágbára akọni. Yahweh akọni lójú ogun. Ẹ gbé orí sókè ẹ̀yin ibodè, ẹ gbéra sókè ilẹ̀kùn ayérayé, ẹ jẹ́ kí ọba ògo wọlé. Ta ni ọba ògo náà? Òun ni Olúwa ẹgbẹ́ ogun. Òun náà ni ọba ògo. In the name of the Father, in the name of the Son, in the name of the Holy Spirit. Amen. Go with me again to the book of Psalm 3. Psalm 3. Yes. Anybody ọmọ ṣe tiẹ̀ lórúkọ Jésù, ọ̀run á wó orí wọn dànù láṣálẹ́ yìí. Ó ní wò ó bí àwọn ọ̀tá mi ti pọ̀ tó Yahweh. Wò ó bí wọ́n ti kọ̀ tó tí wọ́n dìde sí mi. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tí ń wí nípa mi pé ìrànlọ́wọ́ kò sí fún mi lọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ìwọ Yahweh ni ààbò fún mi yíká. Ìwọ ni ògo mi tí ó ń gbé orí mi sókè. Mo fi ohùn mi kígbe sí Yahweh, ó sì gbọ́ ohùn mi láti òkè mímọ́ rẹ̀ wá. Èmi dùbúlẹ̀ mo sùn mo sì jí nítorí Yahweh tì mí lẹ́yìn. Èmi kì yóò bẹ̀rù ẹgbẹ́ ènìyàn tí wọ́n rọ̀gbà yí mi ká. Dìde Yahweh, gbà mí, Ọlọ́run mi. Ìwọ gbá ojú gbogbo àwọn ọ̀tá mi, ìwọ ká eyín àwọn aṣebi. Nínú Yahweh ni ìgbàlà wà. Rọ̀jò ìbùkún sórí èmi ọmọ rẹ. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Please go with me to Psalm 91. Psalm 91. Yes, Lord. Marika Savior. Yes, Father. Yes, Father. Yes, Father. Mo kí àwọn kan kú oríire ń bẹ̀ yẹn o. Yes, yes, yes. Congratulations. I'm hearing it. Mo gbọ́. Congratulations. Please congratulate yourself. Congratulations. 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 This program tonight is going to be a prophetic one. Yes, as I prophesy to your life, may it come to pass in Jesus' name. Yes, yes. Psalm 91. Psalm 91. I congratulate you all in Jesus' name. Daddy Admin Coverage, I congratulate you. Mommy Bosse Akinsanya Oshinyoye, congratulations. Please, as I begin to congratulate you, Timothy Rodukoyin, I will congratulate you. Yes. Miari Akasari Montali Ewa. Mommy Fumi, congratulations. Eri Damilola, congratulations. Congratulations. Congratulate yourself. Yes, Mommy Fumi Layo, congratulations to you and your husband. God bless you. Congratulations to Mommy Akinsanya Oshinyoye, Miya Kalimun Tauriwa. Congratulations to my brother Ayo. Congratulations to you and your wife and your family. Congratulations to Sister Yetunde Arike. Congratulations in the mighty name of Jesus. Good things are coming your way. And these doors will open and you will be surprised. Let me tell you, ohun tí Ọlọ́run máa ṣe fún each and every one of us ní àṣálẹ́ yìí. Amen. Congratulations to me too. Yes, yes. I claim it in Jesus' name. And so shall it be. Yes, in the mighty name of Jesus. Yes, yes, Mommy Caroline Ayodele, congratulations, Mommy. God bless you in Jesus' name. Yes, as I have heard the word, so it shall be made manifest in your lives in the mighty name of Jesus. Mommy, any love, congratulations.
Amen. Amen. Let's go to the book of Psalm 91. Ẹni tí ń gbé lábẹ́ ààbò Élíónì tó wà lábẹ́ òjìji Ṣádáì tó wí fún Yahweh pé agbára mi, ààbò mi, Ọlọ́run mi tí mo gbẹ́kẹ̀lé, òun yóò gbà mí lọ́wọ́ ìdẹkùn, lọ́wọ́ pẹyẹpẹyẹ tí ń wá ìparun mi. Òun yóò fi ìyẹ́ apá rẹ̀ ràgàbò wá. Àwa yóò rí ààbò lábẹ́ ìyẹ́ rẹ̀. Òtítọ́ rẹ̀ jẹ́ ìhámọ́ra àti asà. Àwa kò ní bẹ̀rù ìpayà òru, tàbí ọfà tí ń fò lọ́sàn-án, tàbí àjàkálẹ̀ àrùn tí ń rìn lóru, àti lùkúlùkù tí ń jà lọ́sàn-án. Bí ìgbà tilẹ̀ balẹ̀ lẹ́bàá wa, bí ìgbà tilẹ̀ balẹ̀ láàgbá wa, àti ẹgbàárùn lápá ọ̀tún wa, wọn kò ní kàn wá lára. Ó tó kí a lajú sílẹ̀ kí a rí èrè àṣebi. Ìwọ tí o wí pé Ọlọ́run ààbò mi, tí o sì fi Élíónì ṣe ibi àsálà rẹ. Ibi kò ní bá wa, àrùn kò sì ní dé bá àgọ́ wa. Ó ti pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí wa, láti máa ṣètọ́jú wa ní gbogbo ọ̀nà wa. Òun yóò gbé wa lé ọwọ́ rẹ̀, kí ẹsẹ̀ wa má bàa gún òkúta. Àwa yóò rìn lórí kìnìún àti lórí ejò paramọ́lẹ̀, lórí ọmọ kìnìún àti abàmì ẹranko, nítorí ó faramọ́. Òun yóò gbà wá là, òun yóò gbé wa ga, nítorí àwa mọ orúkọ Olúwa. A pè é, ó sì dá wa lóhùn. Ó wà pẹ̀lú wa nínú ìṣòro. Ó gbà wá là, a sì fi ògo fún un. Ó sì fi ọjọ́ gígùn tẹ́ wa lọ́rùn. Òun yóò sì jẹ́ kí a rí ìgbàlà rẹ̀. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ rí i pé my verse of the Bible, please, is very different from the normal one. This is a Catholic Bible. Bíbélì yẹn, in fact, àwọn Yorùbá inú ẹ̀ kòǹgbàkòǹgbà ni. Mo gbàdúrà lórúkọ ńlá Jésù. Àṣàyàn ọ̀rọ̀ tí mo ti kà nínú Bíbélì sí ayé rẹ lónìí kó mọ ayé rẹ lára. Ọwọ́ adánilóró, ọwọ́ ogun tó lòun ò ní padà lẹ́yìn ẹ̀, yes, Mihaili Kaseria, gbogbo agbára tó lòun ò ní ṣíwọ́ ogun nínú ayé ẹ lórúkọ Jésù, ọ̀run dáná sun wọ́n lónìí. Agbára tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run, agbára tí Ọlọ́run fi ń jẹ́ èmi ni, lórúkọ ńlá Jésù, ó máa lò ó láti tú ọ sílẹ̀ lónìí. In the mighty name of Jesus. We are going to prayer now. Mo lérò pé gbogbo àwọn ènìyàn mi náà ti ṣe tán láti gba àgbáyọrí àdúrà. We don't have much time because my father in the Lord is coming up. I've seen his message after this program. Àwọn náà wọ́n máa wọlé. So ẹ jí ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó ṣé o lórí ayé mi. Begin to bless the name of the Lord. Ọpẹ́ gan ni mo fẹ́ ká dá ní àṣálẹ́ yìí. Mommy Elizabeth, you are welcome. Begin to worship the name of the Lord. Begin to say, Lord, I thank you. Father, I bless you for my life, for keeping me alive till today. Ọ̀pọ̀lájọ́ bẹ̀rẹ̀ ọdún yìí tí wọ́n máa sí mọ̀. Begin to bless the name of the Lord. Father, I thank you for the opportunity given unto me, even to be before you tonight. Thank you, Lord Jesus. Thank you, Father. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Olúwa ó ṣé o fún àǹfààní tó fún mi láti tún péjọpọ̀ pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run ní àṣálẹ́ yìí. Father, I bless your name. Bless the name of the Lord in Jesus. My mommy Aromokudu, God bless you, mommy. Welcome in Jesus' name. Olúwa ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀ ìjì ló ti jà tílẹ̀ ti fi mú. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fi mú. Ọ̀pọ̀ ìjì ló ti jà tó ti kó ni láṣọ lọ. Ọ̀pọ̀ ìjì ló ti jà ló ti gbé ni lọ́mọ lọ. Olúwa ó ṣé nítorí pé ó jẹ́ kó jẹ́ ìpín èmi àti ẹbí mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sọ pé Olúwa ó ṣé, bàbá ẹ ṣé, ọmọ ẹ ṣé, ẹ̀mí mẹ́ ṣé, ayérayé ẹ ṣé, ògo ni fún orúkọ mímọ́ yín. Ọlọ́run ìyanu ẹ ṣé o, ọba àwọn ọba ẹ ṣé o, kìnìún ẹ̀yà Júdà, mo gbé ọ̀gá, yàgbó yájù, ọkùnrin ogun. Olúwa ó ṣeun, Olúwa ó ṣé fún ìfẹ́ tó ní sinmi. Ó ní bí ó sinmi dé, bẹ́ẹ̀ máa mọ̀ pé mo lè débẹ̀ o, bàbá o, mo yìn ọ́ lógo. Ìwọ náà yá yìn Ọlọ́run lógo. Olúwa ó ṣé o. Olúwa ó ṣé o. Ó jẹ́ kó mi ayé ó gbé mi lọ, ó jẹ́ kó dọ̀ ayé ó gbé mi lọ. Gbogbo báyé ṣe ń fẹ́ kó rí ìwọ Ọlọ́run, ó jẹ́ kó rí bẹ́ẹ̀ fún mi.
Olúwa o ṣeun. Begin to bless the name of the Lord. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sọ pé Olúwa o ṣé, ẹ̀mí mímọ́ o ṣé. Olúwa o ṣé, tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa o ṣé nítorí pé ó fún mi ní ẹ̀mí gígùn. Yes, ó ní ẹ̀mí gígùn àti àlàáfíà ni èmi ò fi tẹ́ Ọlọ́run. Kì í ṣe ẹ̀mí gígùn nínú ìrora, kì í ṣe ẹ̀mí gígùn nínú àìsàn, ṣùgbọ́n ẹ̀mí gígùn. Mi á rí kẹsẹ̀ wò ó sáré lu opportunity yẹn béèrè fún ẹ̀mí gígùn. Olúwa o ṣé nítorí pé ó fún mi ní ẹ̀mí gígùn. Olúwa o ṣé nítorí pé ó fún àwọn ọmọ mi ní ẹ̀mí gígùn. Ọlọ́run ìyanu o ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Begin to thank the name of the Lord. Bless his name. Thank him, thank him, thank him. Yes, Lord. Ọlọ́run ìyanu ẹ ṣé o. Akọ́dá ayé mo gbé ọ̀gá torí pé ó fún mi ní ẹ̀mí gígùn, torí pé ẹ̀mí mi gan yóò mọ ọdún tó ń bọ̀, yóò tún mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀mí mi yóò gùn síwájú. Olúwa o ṣé. Yes, Lord. Mi harika seya. Jésù Olúwa wa àmì. Olúwa ní ká béèrè fún agbára back to sender. If you have this power, let me tell you, it will be easy for you to make it. Ó bá ní agbára back to sender. Tí ọ̀tá bá ń bọ̀, ibi tán fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ̀yin á máa padà sórí wọn lórí. Olúwa rọ̀ mí ní agbára yárí kaliba, agbára tí ń dá ibi padà sórí oníbi. Olúwa gbé wọ̀ mí, ó yá sọ di àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa agbára tí ń dá ibi padà sórí oníbi. Olúwa gbé wọ̀ mí tọmọtọmọ. Ó yá béèrè fún agbára tí ń dá ibi padà sórí oníbi. Agbára tí orí rẹ̀ kì í gbàbọ̀dẹ̀, agbára tí ìṣẹ̀dá rẹ̀ kì í gbàbọ̀dẹ̀. Òun ni mo bẹ̀bẹ̀ fún ní àṣálẹ́ yìí lórúkọ Jésù. Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Bàbá o ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe láṣẹ pé o ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Èdùmàrè ṣe láṣẹ pé the Lord has been doing it. Father, continue to do it. Lórúkọ Jésù Olúwa agbára tí ń bá mi dá ibi padà sórí oníbi. Ibi ọ̀sán ni, ibi òru ni, ibi àárọ̀ ni. Olúwa ó yá gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ àwọn ọmọ mi. In the mighty name of Jesus. Olúwa gbé mi wọ̀. Agbára láti dá ibi padà sórí oníbi. Agbára láti dá ìpè padà sórí elépè. Lórúkọ Jésù. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Dá ibi padà sórí oníbi. In the mighty name of Jesus. In Jesus' mighty name we have prayed. Amen. Sọ fún Ọlọ́run. Ayé a máa rán ẹ̀mí ṣiṣẹ́ sí ènìyàn. Èèyàn wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Nǹkan tí ò yẹ kí èèyàn sọ, á sì sọ. Ibi tí ò yẹ kí èèyàn lọ, á lọ ṣiṣẹ́. Nǹkan tó yẹ kí èèyàn ṣe, kó máa ṣe, á ṣiṣẹ́. Bàbá, agbára tí kì í ṣiṣẹ́. Agbára tí mi ò fi ní ṣiṣẹ́, Olúwa gbé wọ̀ mí. Ẹ̀mí ṣiṣẹ́. Èdì ṣiṣẹ́. Mọ́jọ́ bá mi jà. Ó yá sọ di àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa Ọlọ́run alágbára ó yá gbé mi wọ̀. Olúwa agbára tí kì í ṣiṣẹ́. Bàbá gbé wọ̀ mí. Ẹ̀mí ṣiṣẹ́. Mọ́jọ́ bà lé mi tọmọtọmọ. Ọmọ mi má jẹ́ ó ṣiṣẹ́. In the mighty name of Jesus. Olúwa má jẹ́ ń ṣiṣẹ́. Mihauri kaselia. Riumu kalimu ntauriba. In the mighty name of Jesus. In Jesus' mighty name we have prayed. Amen. If we look at the book of First King, a máa rí ìtàn wòlíì kan níbẹ̀. The Bible recorded them as wòlíì àgbà àti wòlíì kékeré. Wòlíì àgbà ṣì wòlíì kékeré lọ́nà. Olúwa, ta lẹni tó fẹ́ ṣì mí lọ́nà ní ìrìn àjò ayé mi? Olúwa má ṣe fàyè gbà á rárá. And I tell you, nítorí pé wòlíì kékeré ò tẹ̀lé nǹkan tọ́lọ́run sọ sí i létí, òun ni kìnìún ṣe pa á jẹ. Wá sọ fún Ọlọ́run, Olúwa, ẹ̀mí ṣiṣẹ́ má jò bà lé mi. Ayé má jò ṣì mí lọ́nà. Wo bí mo ṣe ń sọ àwọn ọ̀rọ̀ yìí máa sọ. Olúwa má jẹ́ káyé ó ṣì mí lọ́nà. Ẹ̀mí ṣiṣẹ́ ò gbúdọ̀ bà lé mi. Àṣàsí ṣiṣẹ́ ò gbúdọ̀ bà lé mi. Àwọn èèyàn máa ṣàṣì ènìyàn pé ó yá kó lọ fọwọ́ ara ìṣe rẹ̀. Lórúkọ Jésù mi áríkà sẹ́rí mùtálíà ràkúálì mùtà úrìbà sẹ́líà. Ó jẹ́ sọ àṣàsí ṣiṣẹ́. Ẹ̀mí ṣiṣẹ́. I reject you in the name of Jesus. In the name of Jesus. In Jesus' mighty name we have prayed. Amen. Sọ fún Olúwa pé ìwọ ìṣẹ̀dá mi gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó gbúdọ̀ gbàbọ̀dẹ̀. Àdúrà yẹn máa pín sí oríṣiríṣi ọ̀nà. Ìwọ ìṣẹ̀dá mi gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó gbúdọ̀ gbàbọ̀dẹ̀ mọ́ mi. Ìwọ ìṣẹ̀dá mi gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó gbúdọ̀ gbàbọ̀dẹ̀ mọ́ àwọn ọmọ mi. Ìwọ ìṣẹ̀dá mi gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó gbúdọ̀ gbàbọ̀dẹ̀. Ó gbúdọ̀ gbà. Ṣé rí tí mi àìkà sẹ́ni mò ń tẹ́ òrìbà? Obìnrin, especially nínú òbí, obìnrin ó nípa pàtàkì láti kó nínú ayé àwọn ọmọ.
tí ìṣẹ̀dá ìwọ ìyá tí ò bá ti gbàbọ̀dè mọ́ àwọn ọmọ ẹ kò sí, because ibikíbi tán bá mórúkọ wọn lọ they will take the name of the mother. Wọ́n á ní lágbájá ọmọ lágbájá. Even bó ṣe ètò àdúrà la fẹ́ ṣe fún ènìyàn, a sọ pé lágbájá ọmọ lágbájá. Olúwa mo pa á láṣẹ látòní lọ, ìwọ ìṣẹ̀dá mi gbọ́rọ̀ Olúwa. O ò gbúdọ̀ gba àbọ̀dè. Lórúkọ Jésù àbọ̀dè ò tọ́ sí ọ. I reject every evil in the mighty name of Jesus. Ó yá pàṣẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ìwọ ìṣẹ̀dá mi, mo pa á láṣẹ, ó yá gbọ́rọ̀ Olúwa. O ò gbúdọ̀ gbàbọ̀dè mọ́ mi. O ò gbúdọ̀ gbàbọ̀dè mọ́ ọmọ mi. O ò gbúdọ̀ gbàbọ̀dè mọ́ mi ní orúkọ Jésù, mo pa á láṣẹ. In the mighty name of Jesus. Ìṣẹ̀dá ìyá mi ò gbúdọ̀ gbàbọ̀dè mọ́ mi. Ìṣẹ̀dá mi ò gbúdọ̀ gbàbọ̀dè mọ́ àwọn ọmọ mi. In Jesus' name. In Jesus' mighty name we have prayed. Amen. Wherever the enemy are gathering concerning me, Holy Ghost will scatter them. Bíbélì wípé ní kíkó wọn ò kóra wọn jọ. Ó ní ṣùgbọ́n tí ìpéjọpọ̀ wọn tí bá ti ṣe ti Ọlọ́run mi yá ká sẹ́lí mú nǹkan òrìwà. Ó ní ẹ̀mí Ọlọ́run yóò fọ́ wọn lúlú. Olúwa ní ká kọ́ gbàdúrà ìbéèlè. Olúwa, àwọn wo ìpéjọpọ̀ ìkóríta mẹ́ta lórí ayé mi finá tú wọn ká. Yáàrí múndà ìlìwà gùhálì múndà ìlìkàwò. Olúwa, gbogbo ìpéjọpọ̀ ìkóríta mẹ́ta lórí ayé mi, lórí ọmọ mi. Olúwa fi àrá iná tú wọn ká lọ́wọ́lọ́wọ́. Yá sọ di àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa, gbogbo ìkójọpọ̀ ìkóríta mẹ́ta lórí mi tàbí lórí àwọn ènìyàn wọ̀nyí, Olúwa ó yá finá tú wọn ká. Iná Ọlọ́run, iná àrá Ọlọ́run ó yá máa tú wọn ká, máa tú wọn ká, máa tú wọn ká, máa tú wọn ká ní gbogbo ibi tí wọ́n gbé dáná ọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Bihari kan sílẹ̀ gbogbo ìpéjọpọ̀ ẹni bí lórí mi, lórí ọmọ, Olúwa finá tú ká, Olúwa finá tú ká, Olúwa finá tú ká. In the mighty name of Jesus. In Jesus' mighty name we have prayed. Amen. Ẹ ká tó wá sọ fún Ọlọ́run, bàbá ìwọ ló dá mi. Apá ayé kan mọ́jọ ká mi tọmọtọmọ. Apá ayé ò gbúdọ̀ ká mi tọmọtọmọ. Olúwa ṣe ààbò lórí mi. Ipa ayé mọ́jọ ká mi. Yírí mùndẹ́lì káwà sẹ́rí mùntẹ́lì. Wọ́n bí bá ṣe ń sọ yẹn máa fẹ́nu ẹ sọ. Mí kálí mùndẹ́lì ẹ kù ọ́rì mùndẹ́lì wà. Because àṣẹ ọ̀run wà ń bí ìbáyìí. Mí kálí mùntẹ́lì á kà sáìlì mùntẹ́lì wà. Ipa ayé ò gbúdọ̀ ká mi tọmọtọmọ. Olúwa ṣààbò lé mi lórí. Ipa ayé ò gbúdọ̀ ká mi tọmọtọmọ. Ààbò Ọlọ́run ó yá máa péye lórí mi. Ipa ayé ò gbúdọ̀ ká mi. Ipa oṣó ò gbúdọ̀ ká mi. Ipa àjẹ́ ò gbúdọ̀ ká mi. Ó yá máa sọ di àdúrà. Mihari kaseri muntauriba. Mo pa á láṣẹ lórúkọ Jésù. Ipa ayé ò gbúdọ̀ ká mi. Yaali munta, rimunta lika, salimunta hilia. Lihaili mata yaruri munta asa ilimun karibose. Yes, Lord. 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 In Jesus' mighty name, we have prayed. Amen. The Lord is giving me. Ọlọ́run fún mi ní iṣẹ́ kan fún wa bẹ́ẹ̀. Yes. Ọlọ́run fún mi ní iṣẹ́ kan fún wa o. Olúwa ní mí kàṣírí mùndálíà kùwá sírí mùndà. Olúwa ní ká gẹ̀ẹ́tì omi tó ń ṣàn. Ẹ gbọ́ mi dáadáa. Tá bá ti débi odò tó ń ṣàn yẹn, bí ìgbà tí omi ṣàn lọ síwájú báyìí, omi ṣe ń ṣàn lọ síwájú báyìí, bẹ́ẹ̀ la ṣe máa fi ké bù ú báyìí lọ sí iwájú yẹn. Kì í ṣe pé a lọ pàdé ẹ̀ lẹ́yìn. Olúwa ní ká bù ú síwájú. Mihaika sẹ́rìmùntà, àwọn kan wà bẹ́ẹ̀ wọ́n ń béèrè pé ṣé omi òkun ni àbí ẹ ní omi tó bá ṣáà ti ń ṣàn tó bá wà nílẹ̀ tó wà. Bó ṣe ń ṣàn lọ iwájú báyìí ni kò ṣe bù ú bẹ́ẹ̀ yẹn. Ṣé mọ̀ pé òkun máa ń lọ síwájú á tún padà gbàrà. Time tó lọ síwájú yẹn ni kò bù bí eléyìí. Mihaika sẹ́rìmùntà ìlúwà. Please, ẹ bá mi kọ sáàmù ẹ̀ sílẹ̀. Mo dẹ̀ fẹ́ ká kọ sí ojú kìíní káwọn èèyàn lè rí. I can pin it down. Rahali munta uri munta iliwa. Psalm 31. Psalm 71. Psalm 40. Mẹ́ta yẹn la máa kà sí. Mi kà sẹ́rìmà. Àwa pé Ọlọ́run mẹ́ta lọ́kan o 3 times. Ọlọ́run mẹ́ta lọ́kan o. Ọlọ́run mẹ́ta lọ́kan o. Ó yá wọnú omi yìí lọ. Yáàrí àkùwá sàlímù ń tá orí wa sílẹ̀. Yes. Gbogbo ibikíbi tán bá ti ń gbé dáná ọ̀rọ̀ lórí ayé mi.
Ọlọ́run mẹ́ta lọ́kan ó yá kọjá lọ síbẹ̀ kó fi náà jà. Ó ní bíná ló lò bí ara ni. Ọmọ ẹ̀rí, God bless you, God bless you. Brother Moshood Olagoke, God bless you. Daddy admin, God bless you. Wàá pe Ọlọ́run mẹ́ta lọ́kan sínú omi yẹn lẹ́ẹ̀mẹ́ta. Wá gbàdúrà, Olúwa, ohunkóhun tó bá wù ọ́ ni kó lọ lò níbikíbi tí wọ́n ti ń perí èmi lágbájá ọmọ lágbájá. Àwọn kan wà bó ṣe ń wọnú ọdún lọ ìbáyìí tó ń wọnú ọdún tuntun wá ní àwọn ò tún ní jẹ́ kó mèkì ẹnu ọdún ìrọ́nà pa. Yes. Olúwa sọ fún mi, Miauria Kua Salimunta, Mọ́mí Bọ́sẹ̀, thank you. Olúwa sọ fún mi, Miuka Serimunta, ó ní tó bá fi máa di June next year. Olúwa láwọn kan máa làlùyọ. Olúwa láwọn kan máa kú torí rẹ̀. Yes. June, July next year. Wá rí. Wọ́n kú wá dẹ̀ wá làlùyọ. Miuria Kaserimunta. Ó ní ibi ayédè mi mọ́ ìwọ nìkan ló mọ̀ bẹ̀. Kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀. Kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀ bàbá o. Kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀. A ní ibi ayédè mi mọ́ ìwọ nìkan ló mọ̀ bẹ̀. Kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀. Ó yá sáré sọ di àdúrà. Olúwa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa níbi gbogbo tí ayé bá dè mí mọ́, ibikíbi táyé dè mí mọ́ tọmọtọmọ, ibikíbi táyé dè ògo mi mọ́, Olúwa kọjá lọ síbẹ̀. Olúwa tú mi sílẹ̀. Olúwa tú mi sílẹ̀. Olúwa lọ tú mi sílẹ̀. Olúwa lọ tú mi sílẹ̀. Olúwa tú mi sílẹ̀. Miari Kaselia. Jésù Olúwa wa, àmín. Gbàdúrà pé Olúwa, ọwọ́ adánilóró tí ń nà mí ní pàṣán, Olúwa dáná sun. Pàṣán yẹn is not physical. Mia Kaseri Muntauri Akili Muntauri ba. Pàṣán yẹn kì í ṣe ti physical, but wàá kàn rí wípé ọ̀rọ̀ ayé ẹ̀ á dùn ẹ́, wàá dẹ̀ bọ́ sínú kọ̀rọ̀ yàrá, wàá dẹ̀ máa dá sunkún. Bàbá ọwọ́ adánilóró tí ń pa mí lẹ́kún lórí ọmọ, lórí ara mi, Olúwa finá jó wọn lónìí. Olúwa dáná sun wọn. Ó yá sọ di àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa Ọlọ́run alágbára, ọwọ́ adánilóró tí ń na ayé mi ní pàṣán, ọwọ́ adánilóró tó níbo ni ó gbégbà, Olúwa ó yá dáná sun wọn lónìí. Olúwa ẹ dáná sun wọn. Olúwa ọwọ́ adánilóró tó lè máa ná ọmọ mi ní pàṣán. Ó jẹ́ gbàdúrà, ìwọ tó ní ọmọ yẹn òyìnbó ni, mo rí báyìí òyìnbó ni. Olúwa Miai Kaselia, ọwọ́ ibi, ọwọ́ adánilóró èyí tí ń ná ọmọ mi ní pàṣán, Olúwa dáná sun. Èyí tí ń ná ọmọ òyìnbó tí mò ń wò, èyí tí ń ná ní pàṣán, Olúwa dáná sun. Ráàlì múntà àlìkáyìrì múntàlìá rìháù Kaseri Muntauri Baselia. Yes Lord, yes Lord, yes Lord. Jésù Olúwa wa, àmín. Olúwa ní ká sáré fi ogun kan bú. Kí ni ogun ni? Ogun Miai Kaseri Muntauri ba. Yes. Ogun ìyà ìmọ̀dí. Ìyà tó mọ ìdí ẹ̀, Olúwa má jẹ́ ń jẹ. Olúwa má jẹ́ ń jẹ ìyà tí mi ò mọ̀ dí. Wọ́n ní wọ́n gbẹ̀san bàbá ẹ̀ lára ẹ̀ ni, wọ́n gbẹ̀san kinní kan. Olúwa má jẹ́ ń jìyà ìmọ̀dí. Lórúkọ Jésù mi ò ní jẹ ìyà ìmọ̀dí. Ó yá pariwo àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, Ọlọ́run ayérayé, ọba tá à ń pè, ọba àpèjúbà. Mo pè ọ́ ní àṣálẹ̀ yìí Olúwa, má jẹ́ ń jìyà ìmọ̀dí o. Má yẹ káwọn ọmọ mi ó jìyà ìmọ̀dí o. In the mighty name of Jesus. Mi ò ní jìyà ìmọ̀dí. Lórúkọ Jésù, mi ò ní jìyà ìmọ̀dí. Lórúkọ Jésù, àwọn ọmọ mi ò ní jìyà ìmọ̀dí. Ìyà tí mi ò mọ́wọ́, tí mi ò mẹsẹ̀. Every spirit tó fẹ́ transfer ìyà bàbá tàbí ìyà ìyá lé mi lórí, Olúwa dáná sun wọ́n. Má jẹ́ ń jìyà ìmọ̀dí. In the mighty name of Jesus. Olúwa mi ò ní jìyà ìmọ̀dí. In the mighty name of Jesus. In Jesus' mighty name we have prayed. Amen. Lórúkọ Jésù àdúrà rẹ̀ á gbà. Ò ní sunkún lórí ọmọ. Ẹ jẹ́ ká tún sọ fún Ọlọ́run pé Olúwa, ta lẹni tó lòun ó kẹ̀yìn mi sọ́mọ mi? Olúwa finá pa wọ́n. Gbogbo ẹ̀dákẹ́dá, gbogbo ènìyàn kéènìyàn tó ń pète pèrò láti kẹ̀yìn èmi Olúṣọlá sí àwọn ọmọ tí mo bí, Olúwa ṣe ìdájọ́ gbígbóná fún wọn. Olúwa ni wọ́n lára kú. A máa ń gbàdúrà kan ní ṣọ́ọ̀ṣì mi, a ní Olúwa dè wọ́n ládè ká, Olúwa dè wọ́n ládè ká. Yes. Tó náà bá fi omi ara àti ẹ̀jẹ̀ ara wọn dè wọ́n, wọ́n á kà, wọ́n á dẹ̀ kú.
Olúwa gbogbo ẹni tó lòun ò fi ọmọ ni mí lára, gbogbo ẹni tó lòun ò fi ara mi ni mí lára, gbogbo ẹnikẹ́ni gbogbo ẹ̀dá kẹ́dà mi haúríkà sẹ́rímù táwùrìbà tó lòun ò kẹ̀yìn àwọn ọmọ mi sí mi, tó lòun ò fi ọmọ ṣe pàṣán fún mi lórúkọ Jésù. Olúwa dè wọ́n ládè pa, Olúwa dè wọ́n ládè kà, Olúwa dè wọ́n ládè pa, Olúwa dè wọ́n ládè kà, Olúwa dè wọ́n ládè pa, Olúwa dè wọ́n ládè kà. In the mighty name of Jesus. Amen. Ráìlì mùntáwìrì káwà sírí mùntáìlì wá tún sọ fún Ọlọ́run pé Olúwa ta lẹni tó súnmọ́ mi tó ṣòǹgan nígbàbọ̀dé ti ayé mi. Olúwa dè ládè pa, Olúwa dè ládè kà. Ẹnikẹ́ni tó bá súnmọ́ yàn, tó mọ̀ọ́mọ̀ tó súnmọ́ yàn, tó dẹ̀ ń ṣe ibi sí yàn, tó dẹ̀ ń wá ọ̀nà ibi sí ènìyàn, àjẹ́ni. Yes. Ẹni bí ni. They are not supposed to live. Bíbélì sì sọ pé má ṣe jẹ́ kí àjẹ́ kan kí ó wà láàyè. There are so many evil people around. Tó lè ta bá ti fẹ́ olè ta tó bá fẹ́ jà á ní olè sílé. Olúwa ta ni ẹni tó dúró gẹ́gẹ́ bí olè ilé sí ayé mi tí ò jẹ́ káyé mi ó lọ síwájú, tí ò jẹ́ káyé mi ó ní ìtumọ̀. Olúwa fi náà àti ara rẹ̀, Olúwa fi pa wọ́n, Olúwa dè wọ́n ládè pa, Olúwa dè wọ́n ládè kà. Mo ṣe ń sọ yẹn ní ó jẹ́ máa sọ Olúwa dè wọ́n ládè pa, Olúwa dè wọ́n ládè kà, Olúwa dè wọ́n ládè pa, Olúwa dè wọ́n ládè kà. So shall it be in the name of Jesus. I'm very sorry, àwọn tó mọ̀ mí dáadáa wọ́n mọ̀ pé mo máa ń sọ̀rọ̀ sókè ju eléyìí lọ, but I'm experiencing cough nsìn. So please just make sure your spirit is here. Tí spirit ẹ bá ti wà ń bí pẹ̀lú mi, no wàhálà. Àdúrà wa máa gbà lórúkọ Jésù. Ohun gbogbo tó ń fi ẹnu ẹ tó ń fi ń sọ ní òru yìí lórúkọ Jésù bẹ́ẹ̀ ló máa rí fún ọ. In the mighty name of Jesus. Wá sọ fún Ọlọ́run pé Olúwa, mò ń súnmọ́ ọdún súnmọ́ mi báyìí. Ogun aláyànléwo ló lòun ò ní padà lẹ́yìn mi. Olúwa fi iná dá padà. Àwọn ogun kan wà tó jẹ́ wípé bó ṣe ń bọ́ lọ́wọ́ ilé náà máa dìde. Ogun wo ló lòun ò ní jẹ́ kí n lọ? Ogun wo ló lòun ò ní jẹ́ kọ́mọ mi ó lọ? Ogun wo ló lòun ò ní jẹ́ kí n gbádùn àwọn ọmọ tí mo fi inú mi bí? Olúwa dè wọ́n ládè pa, Olúwa dè wọ́n ládè pa, Olúwa fún mi ara wọn dè wọ́n, fẹ̀jẹ̀ wọn dè wọ́n. Let me tell you, Ọlọ́run bá fi ẹ̀jẹ̀ ọ̀tá ẹ tó bá fi dè é, kò ní mọ̀gbà tó máa ka bòròbòrò pé lágbájá jọ̀rí má bínú sí mi. Even kì í ṣe gbogbo ẹ̀ka ni kéèyàn máa kà bí àjẹ́ o. Ẹ̀ka míì á wá sọ́dọ̀ ẹ̀ á dẹ̀ máa sọ gbogbo nǹkan tó ṣe yẹn, á máa sọ, á máa sọ, á máa sọ, á máa sọ, èmi á máa fi pa òwe. I've experienced such. Olúwa, ta lẹni tó lòun ó kẹ̀yìn mi sáà, ta lòun ò ní jẹ́ kí n gbádùn èso inú mi? Báwo ni wàá ṣe fi inú ara ẹ bímọ tọmọ àtúwájọ́ta ẹ̀ tá tún jẹ́ ọmọ yẹn láti jẹ́ orísun ìbànújẹ́? Gbogbo ìṣẹ̀dábẹ̀ Olúwa, bá mi fi omi ara wọn dè wọ́n, bá mi fi ẹ̀jẹ̀ wọn dè wọ́n, fi ṣan ara wọn dè wọ́n, fi ẹran ara wọn dè wọ́n. Máa sọ bí mo ṣe ń sọ yẹn o. And so shall it be in the mighty name of Jesus. Wá sọ fún Olúwa, gbogbo ọ̀nà tí ọ̀tá ti là fún mi, bó ṣe ń pláànù títí ẹ̀ náà lọ̀tá náà ń pláànù títí wọn lórí ayé ẹ̀. Gbogbo ọ̀nà tí ọ̀tá ti là fún mi, Olúwa jẹ́ kí àwọn fúnra wọn kó sínú ọ̀nà náà, jẹ́ kí wọ́n rìn. Àṣírí bá tù sẹ́ńdà ni. Ọ̀nà tí ọ̀tá ti là fún mi pẹ́sẹ̀ wípé àwọn ò ní jẹ́ kí n ṣe rere. Olúwa, mihaurika seri muntara, mú wọn sí ebè ọ̀nà náà lónìí. In the mighty name of Jesus. Tọ́lọ́run bá ṣí ẹ níyè bí mo ṣe ń sọ yẹn tó bá ń sọ, you will see. Ó máa ní ẹ̀rí, ayé rẹ̀ gbọ́dọ̀ gba ẹ̀rí. For you to be awake, àwọn tó wà l'Amẹ́ríkà nìkan ló jẹ́ pé bóyá ọ̀sán àbí alẹ́ náà ṣì wà àbí ìrọ̀lẹ́. But we here, people are already sleeping. But you are crossing over to victory. Ó sọ fún Ọlọ́run pé ìwọ oṣù October gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ire ayé mi, àwọn ire kan wà tó yẹ kó ti tẹ̀ ọ́ lọ́wọ́ before, tó yẹ kó tọ́lọ́run ti design for this 2021 for you. Ire tí Ọlọ́run ti sọ wípé wọ́n ò rí gbà nínú ọdún yìí, ìwọ oṣù December gbọ́ ọ̀rọ̀ Olúwa. Kọ́ ire mi fún mi kó tó kọjá lọ. Ó yá sáré sọ fún Ọlọ́run. Kò dẹ̀ tí ì pẹ́ jù o.
ohun tó lélélé láti January yẹn Ọlọ́run á ṣe ní wẹ́rẹ́ lóṣù yìí miharika seri muntauriwa oṣù December ó yá gbọ́ ọ̀rọ̀ Olúwa ohun tí Ọlọ́run ti yàn mọ́ mi for this year 2021 oṣù October and December yìí gbọ́ ọ̀rọ̀ Olúwa pọ̀ fún mi kó o tó jọ lọ in the mighty name of Jesus. In Jesus' mighty name we have prayed. Amen. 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 Bíbélì mi sọ fún mi o, ó ní kò sí ohun tọ́lọ́run kò lè ṣe. You is just to trust and obey him. Trust him. Trust him. When you trust God, the Lord will surprise you. No matter ibi tán lè mú ọ̀rọ̀ rẹ lọ, ìbí náà jẹ gbẹ̀yìn. Wọ́n máa ń kọ orin kan bí báyìí nílùú mi bí. Lórí ọ̀rọ̀ mi ó yá lọ́tà jẹ gbẹ̀yìn o. Lórí ọ̀rọ̀ mi ó yá lọ́tà jẹ gbẹ̀yìn. Ìyẹn ni pé lórí ọ̀rọ̀ ayé mi ọ̀tá mi máa jìyà gbẹ̀yìn ni. Ìwọ náà ṣó lè sọ fúnra ẹ. Lórí ọ̀rọ̀ Ìmíṣọlá gbogbo ẹnikẹ́ni gbogbo ẹ̀dákẹ́dá tó bá dìtẹ̀ ogun tó bá pètè ogun àbó perí mi níbi ni ìyà ló máa jẹ gbẹ̀yìn ayé ẹ̀ lórúkọ Jésù. And I decree and declare to your life pé gbogbo ẹnikẹ́ni tó bá rò ẹ́ ní ibi ìyà ni ó jẹ gbẹ̀yìn in the mighty name of Jesus. In the mighty name of Jesus. Gbogbo ẹni tó ṣe lóore tó fi bí san fún ọ lórúkọ ńlá Jésù mo pa á láṣẹ wọ́n á ru ẹrù ìtì igi búburú wọn. In the mighty name of Jesus. In the mighty name of Jesus. Gbogbo ẹni tó ṣe ọmọ ẹ̀ lóore tó ní ó yá kọ́mọ ẹ̀ máa bọ̀ kó wá jẹun kọ́mọ ẹ̀ máa bọ̀ kó wá ṣoríire tán wá torí ti bẹ́ẹ̀ tán wá lọ ń pẹ̀gàn rẹ tán wá torí ti bẹ́ẹ̀ tán wá lọ ń pe tìrẹ níbi tán wá torí ti bẹ́ẹ̀ tán máa mú ọ̀rọ̀ rẹ yálé aláwo mo pa á láṣẹ lórúkọ ńlá Jésù nítorí pé rere ló ṣe wọ́n ò ṣe wọ́n ní ibi wọn kó yídà lé wọn lórí ire Ọlọ́run kó wọnú ayé rẹ lọ ògo Ọlọ́run kó wọnú ayé rẹ lọ kó rí àánú gbà kó rí bá ti ṣe kó rí ọ̀nà gbégbà in the mighty name of Jesus. Wá sọ fún Ọlọ́run Olúwa jẹ́ kí n wọnú ọdún tuntun pẹ̀lú ẹ̀rín láti ìsinsìnyí lọ ijó ni èmi ò máa jó ẹ̀rín lèmi ò máa rín olùgbàlà ti dá mi láre hallelujah. Olúwa láti ìsinsìnyí lọ ẹ̀rín ni kí n rí wọnú 2022. Olúwa jẹ́ ẹ máa rẹ́rìn ohun ayọ̀ ohun ẹ̀rín ohun ìṣelógo ohun ọpẹ́ Olúwa máa ṣe fún mi láti wákàtí lọ títí di 2022 ẹ̀rín ni kí n rí wọnú 2022 lórúkọ Jésù mi ò ní mọ̀ bànújẹ́ mi ò ní mẹkún mi ò ní mọ̀ ṣe lórí ara mi lórí ọmọ lórí ọkọ lórí ẹbí lórí ará lórí aya in the mighty name of Jesus. Olúwa ó yá let me be laughing Olúwa fi ẹ̀rín Olúwa dá ẹ̀rín lù mí in the name of Jesus. Ohun ayọ̀ ohun ẹ̀rín òní kó máa jẹ́ ìpín mi òní kó máa jẹ́ ìpín ọmọ mi láti òní lọ lórúkọ ńlá Jésù. Wọ́n rẹ́rìn wọnú 2022 in the mighty name of Jesus. Màá rẹ́rìn ayọ̀ wọ́n rẹ́rìn ayọ̀ wọ́n rẹ́rìn ayọ̀ wọ́n rẹ́rìn ayọ̀ yes Lord yes Lord. Olúwa sọ pé òun fẹ́ rewrite story àwọn kan. Father rewrite my story. Take me to my higher ground. Yes, Father rewrite my story. Olúwa tú ìtàn ìgbésí ayé mi kọ. Yes, Olúwa mi àríyá kò àṣàlímù ntàrúwà. Olúwa tú ìtàn ìgbésí ayé mi kọ. Yes, Lord, in the mighty name of Jesus. Olúwa tú kọ. Ipò tó wà yẹn ìwọ náà tó fẹ́ lọ sí higher level. Olúwa tú ìwé ìtàn ìgbésí ayé mi kọ. Let my life change for better. Let it change to the best for the best. In the mighty name of Jesus. Olúwa tú ìtàn ìgbésí ayé mi kọ. Olúwa tú kọ. Olúwa tú kọ. Olúwa kọ ìtàn rere nípa mi. Olúwa kọ ìtàn tuntun nípa mi. Olúwa kọ ìtàn tuntun nípa àwọn ọmọ mi. Olúwa kọ ìtàn tuntun nípa ilé mi nípa iṣẹ́ mi nípa iṣẹ́ ìránṣẹ́ mi. Olúwa kọ ìtàn tuntun. Olúwa kọ ìtàn tuntun in the mighty name of Jesus. In Jesus mighty name we have prayed. Amen. Àwọn kan ṣì wà tó yẹ kó bá pàdé kí ọdún yìí tó kọjá lọ. Àwọn kan wà tó yẹ kó bá pàdé tí wọ́n á ṣe ẹ́ lógo. Àwọn kan wà tó yẹ kó bá pàdé tí wọ́n á ṣe ọ́ ní oore àìdíbàjẹ́. Olúwa gbé mi pàdé wọn kọ́dún yìí tó kọjá lọ. Miharia ku asalimu ntauriba selimu ntaili aili kakalimu ntauriba. Olúwa gbogbo ẹni rere tó yẹ kí n pàdé tí ó fà mí lọ́wọ́ sókè. Gbogbo ẹni tó yẹ kí n pàdé tí ó yọ mí lórí sókè lórúkọ Jésù. Olúwa mú mi lọ pàdé wọn.
Olúwa mú mi lọ pàdé wọn. Gbogbo ẹni tí ó ṣe mí ní ògo àìdíbàjẹ́, gbogbo ẹni tí ìwọ Ọlọ́run, gbogbo olùrànlọ́wọ́ tí ìwọ Ọlọ́run ti rán sí ayé mi láti wá ṣe mí lóore. Bàbá, kí ọdún yìí tó kọjá, Olúwa mú mi pàdé wọn. Níbo ni wọ́n wà? Olúwa mú mi pàdé wọn. Gbogbo ẹni tó yẹ kó ṣe mí lóore, gbogbo ẹni tó yẹ kó ràn mí lọ́wọ́, gbogbo ẹni tó yẹ kó gbé ògo Ọlọ́run jáde nínú ara mi, lórúkọ Jésù, Olúwa mú mi pàdé wọn. Kí ọdún yìí tó kọjá lọ, miharika selia, ẹni tí màá pàdé tí ayé mi ò fi ní ìtumọ̀, lórúkọ Jésù, kí ọdún yìí tó kọjá, Olúwa mú mi pàdé rẹ̀. Ẹni tí àwọn ọmọ mi ó pàdé, kí ọdún yìí tó kọjá, Olúwa mú wọn pàdé rẹ̀. Olúwa mú wọn pàdé rẹ̀. In the mighty name of Jesus, mi uriya kaseri muntauriba, ẹni náà tó yẹ kí n pàdé kí ayé mi kí ó lè ní ìtumọ̀, lórúkọ Jésù, Olúwa mú mi pàdé rẹ̀. Bàbá, ẹ mú mi pàdé rẹ̀. Aláàánú olóore, miharika seri muntauriba, aláàánú olóore, èyí tí ó yí ìtàn ayé mi padà sí rere, Olúwa mú mi pàdé rẹ̀. In the mighty name of Jesus, in Jesus' mighty name we have prayed. Amen. Tí wàá gbàdúrà ẹ pé Olúwa, yà mí ya àwọn ẹni ibi, yà mí ya àwọn ẹni ìkà. There are some people tán bá kúrò nínú ayé ènìyàn ò lè ní ìtumọ̀. With experience, I'm talking with experience. Yes. Olúwa, ta lẹni tó yẹ kó ya èmi àti ẹ̀, káyé mi ó lè ní ìtumọ̀, Olúwa yà wá nípa. Àwọn kan wà tó jẹ́ pé tán bá ń bá ẹ gbélé orí burúkú náà kó bá ènìyàn. Àwọn kan wà tó wáyé pé tẹjọ ń ṣiṣẹ́ papọ̀ kó má tẹjọ rẹ wọn, orí burúkú ni. Àwọn kan wà tó wáyé pé tó bá ń bá wọn rìn lásán, orí burúkú ni. Bàbá, ta lẹni títí ẹ ti bàjẹ́, tàbí ta lẹni tí ń ba tẹni jẹ́ tó sì sún máa yé mi, Olúwa yà mí yà wọ́n lónìí. Ta lẹni tí mo ti torí rẹ̀ ń jìyà. Ìránṣẹ́ yẹn torí pé ó wà nínú ọkọ̀, ìjì fẹ́ da ọkọ̀ dànù. Òun fún ara ẹ̀ ló sọ pé ó yá, ẹ ju òun sómi. Ta lẹni tó wà nínú ọkọ̀ ayé mi tí ń domi ayé mi rú. Ta lẹni tó wà nínú ọkọ̀ ayé mi tí ń fi ìjì jà mí. Olúwa, yọ kúrò nínú ayé mi lónìí. Ó jẹ́ máa sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Miharika selia, ta lẹni tó wà nínú ayé rẹ, ta lẹni tó wà nínú ayé ọmọ rẹ, ta lẹni tó wà nínú ayé ọmọ mi. Miharika seri muntauriba, ta lẹni tó wà nínú ayé ti tèmi tí ń da omi ayé mi rú, tí ò jẹ́ kó omi ayé mi ó ní ìtumọ̀. Ó yá, mo yà yín nípa lónìí. Ọ̀run yà èmi àti yín nípa. Ó yẹ kúrò nínú ọkọ̀ mi. Ó yẹ wọnú òkun lọ. In the mighty name of Jesus. Miuria kaseri muntauriba, rihali muntauriba selia, la kali muntauriba selia. Jésù Olúwa wa, àmín. Wèrè ara Gádárà. Bíbélì sọ wípé arákùnrin yẹn ń ṣe wèrè ẹ̀tọ́ pé ó ní agbára. Bíbélì sọ wípé kò sí ẹ̀wọ̀n kan tó lè dé. But when he saw Jesus Christ, he bowed at his feet. Ó dojú bolẹ̀. Ó recognize orúkọ Ọlọ́run. Bẹ́ẹ̀ lógun tó ti ń bá ọ jìjàkadì láti ọjọ́ tó ti pẹ́. We recognize Jesus today in your life in Jesus' name and bow for the name of Jesus. Gbogbo ogun wọn ni gbogbo ẹ̀mí tí ń bá ayé rẹ jagun tí ò jẹ́ kó lọ. Lórúkọ Jésù mo tì wọ́n sí òpin ìgbàgbé lónìí. In the name of the Father, the Son, and the Holy Spirit. So shall it be. Ṣó lè ṣe àmì dáradára. Yes, say very loud amen. I decree and declare. Gbogbo ẹ̀mí kẹ́mí tí ń bá ayé rẹ jìjàkadì. Gbogbo ẹ̀mí ẹlòmíì ẹ̀mí yẹn á máa gbénú ayé ẹ̀ kò dẹ̀ nímọ̀. Ẹ̀mí yẹn á dẹ̀ máa tì í ṣìṣe, á máa ṣe rádaràda kiri. Kò dẹ̀ nímọ̀ pé rádaràda ló ń ṣe. Wèrè yẹn ò mọ̀ pé òun ya wèrè. Ọ̀ǹtì lọ́jọ́ tí yẹ̀ ṣí. Ọ̀ǹtì ọjọ́ tó bá Jésù pàdé. Mo pa á láṣẹ lórúkọ ńlá Jésù. Ogun ayé rẹ bá Jésù pàdé lónìí. Ogun ayé rẹ recognize Jésù lónìí. Ó bow at the feet of the Lord Jesus Christ. A sì tì í sí òkun ìgbàgbé. In the mighty name of Jesus. So shall it be. I'm happy some people are grabbing it. Rauli Muntauri Kawa Seri Muntauri. Ẹ já wo etí odò Bethsaida. The man has been there for so many years. Nígbà tó tẹ̀ tún rí Jésù ga àwáwí ló ń wí. Ó ní ìwọ ọ̀gbẹ́ni. Ogun wo ni o recognize Jésù nínú ayé ẹ lórúkọ ńlá Jésù. Ogun náà ṣègbé lónìí in the mighty name of Jesus. Jésù mú lára dá. Without passing through the necessary protocol.
Ọlọ́run ọba tí ń fo protocol láti wo onísàn yóò wò ọ́ sàn lónìí ìwọ tó wà nípò àìsàn. Mo pa á láṣẹ lórúkọ ńlá Jésù. Mìháríàkù àṣírí mùtáùrìbà. Gbogbo agbára tó gbóòórùn lójú rẹ, ẹ̀mí Ọlọ́run dáná sun wọ́n lónìí. Ẹlòmíì mí kàṣírí mọ̀, olúwalẹ́ni mi wà ń bẹ̀ yẹn. Ó ní tó bá ti di time tó yẹ kó máa sùn báyìí wá ranjú kalẹ̀ kò ní lè sùn mọ́. Nígbà tó yẹ kí gbogbo ara ẹ̀ relax. Kò ní lè sùn. Ojú àwa dá wáre. A wá bẹ̀rẹ̀ sí ní ronú gbogbo wàhálà ìdààmú. A wá jí láàárọ̀ ọjọ́ kejì gbogbo blood pressure á ti high. Agbára kan ló ń jẹ ọ́ níyà. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run pẹ̀lú àṣẹ tí Olúwa fi sí mi lẹ́nu, mo pa á láṣẹ gbogbo agbára tí ń nà ọ́ ní pàṣán lóru lọ́sàn-án ni lórúkọ ńlá Jésù ọ̀run dáná sun wọ́n. Náwó agbára rẹ o ọ̀gá ògo. Náwó agbára rẹ o ọ̀gá ògo. Mi ò mórin yẹn dáadáa. Ṣùgbọ́n ọba tó ṣe kinní kan tààrà sán. Pápánjó ìgbẹ́ òsìrún. Kìnìún ẹ̀yà Júdà náwó agbára. Kìnìún ẹ̀yà Júdà náwó agbára sínú ayé rẹ lónìí lórúkọ ńlá Jésù. Ọwọ́ agbára yẹn ó yà ọ́ ya àwọn ẹni bí. I told us the other time. Mo láwọn kan wà tó yẹ pé tó má ṣe ń bẹ́ ẹ̀ rìnrìn àjò. Ayé olúwa ẹ máa rákòrò ni. But when you separate yourself from them, when the Lord separates you from them, and the Lord is separating you from them tonight, you will excel. You will make it in Jesus' name. Àwọn kan wà tó jẹ́ pé tọ́lọ́ ò bá dè wọ́n ní àdèpá, àdèkú, àdèkà tí ò bá ṣe wọ́n bẹ́ẹ̀. Ayé olúwa ò ní ìtumọ̀. I told us about a brother. Tó jẹ́ pé ìyá ẹ̀ ló ń ṣe, ìyá yìí náà ló ń bá wọ́nà àti jẹ. Ìyá ẹ̀ ló bá yé ọmọ ẹ̀jẹ̀ tó ń jẹ́ kó mọtí tó ń jẹ́ kó ṣe. Ìgbà tí ìyá yẹn kú ni bọ̀dá yẹn ṣe tó realize ara ẹ̀. I decree and declare gbogbo ẹnikẹ́ni tí ìwà láàyè rẹ̀ tó ń dí ayé ògo ayé rẹ̀ lọ́wọ́, tó ń jẹ́ kó máa ṣiṣẹ́ bí erin kó máa jìjẹ ìlérí, tó ń jẹ́ kó máa ṣiṣẹ́ bí erin kó máa dá nǹkan rere ṣe, lórúkọ ńlá Jésù irú ẹni bẹ́ẹ̀ ọ̀run já òkun wọn lónìí in the mighty name of Jesus. Gbogbo ogun ajẹnilẹ́sẹ̀ mo pa á láṣẹ lórúkọ Jésù ó ṣẹ́ wọlẹ̀ lónìí. Gbogbo ogun tó lòun máa jẹ ẹ́ lẹ́sẹ̀ ní tó bá ti ara máa ṣe wẹ́rẹ́ ó dàbí eku ni tẹ́kù bá ń jẹ ẹsẹ̀ èèyàn a máa fàtẹ́gùn sí a máa jẹ́ gbogbo ogun abunijẹ fẹ́ yìí sí lórúkọ ńlá Jésù ọ̀run bá wọn wí nínú ayé rẹ lónìí láti òní lọ ogun náà kò ṣẹ́. Olúwa ní kí n sọ fún àǹtí Medina yáàrí àkó àtàlímù Medina Ibrahim. Olúwa ní mi ayíkà sẹ́rìmù ntàlì àkó àṣẹlímà. Olúwa ní mi kàlímù ntàlù. Olúwa láwọn àṣírí kan máa tú. Bẹ́ẹ̀ ni Olúwa ní àwọn àṣírí kan máa tú láti mú yín bọ́ lọ́wọ́ ogun. Mo pàṣẹ fún ayé ìránṣẹ́ yẹn lórúkọ ńlá Jésù. Gbogbo ẹnikẹ́ni gbogbo ẹ̀dákẹ́dá tí ń fogun ìkọ̀kọ̀ jà ọ́ lórúkọ Jésù ọ̀run tú wọn láṣìírí sí gbangba. In the mighty name of Jesus. Really au kwa siri muntali ali muntauri baselia yali muntauri baselia Sister Medina tiyẹn ó máa ṣe iṣẹ́ kan ó máa ṣe iṣẹ́ kan. Olúwa ní mi ka siri muntali kawari ali kaya ramuria ko wa sari muntali muntauri ba. Olúwa lẹ gbómi sí ìrìmọ́jú. Ẹ gbé omi sí ìrìmọ́jú. Ẹ wá ka Psalm 3, Psalm 27, Psalm 40. Bóyá lè rẹ́ni tó lè bá wọn kọ Míkà Sẹ́ríà Psalm 3, Psalm 27 and Psalm 40. Tó máa bá wọn kọ máa bá wọn pin ẹ̀ dání síbí or let her write it. Jẹ́ kàn kọ Psalm 3, 27 and Psalm 40. Ẹ kà á sínú omi yẹn ẹ gbé sí ìrìmọ́jú. Tó bá ti dàárọ̀ ọjọ́ kejì ẹ wá pray sí ẹ wá fi wẹ̀. Yes. Daddy admin, God bless you. Jẹ́ ká tó bá wọn pín ẹ̀ náà yẹn náà ti pẹ́ ń bẹ̀. Hallelujah. Ẹ gbé sí ìrìmọ́jú ẹ ka sáàmù yẹn sí lálẹ́ ẹ gbé sí ìrìmọ́jú ẹ wá pray sí. Tẹ bá wá ti gbàdúrà sí pé Olúwa gbogbo agbára tí ń jẹ ìṣẹ̀dá mi ní ìyà ìṣẹ̀dá mi ó yá dìde ta ni ìṣẹ̀dá ẹ Ọlọ́run ó yá lọ jà fún mi lọ jà fún mi ọ̀run lòun máa jà. Ṣe rí nínú ọdún 2022 tá à ń lọ Olúwa lòun máa yí ìtàn ìgbésí ayé arábìnrin yẹn padà sílẹ̀. Yes, Lord. Yes, Lord. Yes, Lord.
Oh, gbogbo ọwọ́ adánilóró tó dá ayé rẹ dúró sójú kan lórúkọ Jésù ọ̀run fi iná jádà. Àwọn kan wà tó jẹ́ wípé ayé ti pa wọ́n lẹ́kún jìnnà, ayé ti fèrò ẹ̀mí wọn, ṣùgbọ́n Ọlọ́run ní ọdún 2022 tá à ń lọ yìí, Olúwa lọ́dún ayọ̀ ni ó jẹ́ fún wọn. Wípé ibi tá a ti pa wọ́n lẹ́kún ó máa pa wọ́n lẹ́rìn. Yes, lórúkọ Jésù ó rẹ́rìn ayọ̀. Please, if you are there, love and like the program, share the program with other people. Let people know we are online. Àṣẹ ọ̀rọ̀ tó ń jáde lọ́wọ́lọ́wọ́ lórúkọ ńlá Jésù ó máa ṣiṣẹ́ agbára nínú ayé ẹ. Gbogbo ẹ̀dákẹ́dá ènìyàn kéènìyàn tán bá ń dìtẹ̀ sí ayé rẹ lórúkọ ńlá Jésù kan fọwọ́ ara wọn ṣe ra wọn. Gbogbo kòtò tí ọ̀tá gbẹ́ sílẹ̀ síwájú rẹ kó fúnra rẹ̀ kó sí. Kòtò tí ọ̀tá gbẹ́ sílẹ̀ síwájú ọmọ rẹ kó fún ara rẹ̀ kó sí. Ọ̀tá ayé ẹ kó fi ọwọ́ ara rẹ̀ ṣe ra rẹ̀. In the mighty name of Jesus. Ẹni bá lòun ò ní gbà kọ́nà ṣí sílẹ̀ fún ọ lórúkọ ńlá Jésù, ọ̀nà dí má wọn, ọ̀nà ńlá fún ọ lórúkọ Jésù. Yes. Ọba tó wo obìnrin onísun ẹ̀jẹ̀ sùn. Gbogbo ìwọ tó gbádùn ara ẹ mí kàṣírí mùntárìbà tó ń fi àìsàn lògbà lórúkọ ńlá Jésù, Ọlọ́run wò ọ́ sàn lónìí. Iná Kristi mú ọ láradá. Agbára Ọlọ́run gbé ọ dúró. Ẹ̀jẹ̀ Jésù bò ọ́. Ẹ̀jẹ̀ Jésù ṣe ọ́ lógo àìdíbàjẹ́. In the mighty name of Jesus. Àlàáfíà Ọlọ́run ó jọba nínú ayé ẹ. Àlàáfíà Ọlọ́run ó jọba nínú ayé tèmi náà. Gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹ̀dákẹ́dá tó bá wá ń sá káàkiri lórí rẹ, lórí mi lórúkọ Jésù yóò sá àsákú. Kò ní sá àsálà, yóò sáré yóò sì kú. Gbogbo ẹnikẹ́ni tí ń fi orúkọ rẹ wẹ́lọ̀ kiri, gbogbo ẹnikẹ́ni tí ń fi orúkọ mi wẹ́lọ̀ kiri, mo kéde rẹ̀ lónìí ní orúkọ Baba, ní orúkọ Ọmọ, ní orúkọ Ọlọ́run ẹ̀mí mímọ́ pé yóò sá eré yóò sì kú sórí eré náà. Ìrìn àjò àrìn má bọ̀ lórúkọ Jésù ọ̀run fi sí ẹsẹ̀ àwọn ọ̀tá èmi àti ìwọ. Ọdún yìí ń súnmọ́ wa, àwa náà ń súnmọ́ ọdún. Mo pa á láṣẹ lórúkọ ńlá Jésù. Gbogbo ẹni tó bá fẹ́ lòun ó ta ọlọ́rẹ ikú lórúkọ Jésù kó jẹ́ tiwọn, ìyè kó jẹ́ tìrẹ tọmọtọmọ. In the mighty name of Jesus. Gbogbo ẹnikẹ́ni tó bá lòun ó ta ọlọ́rẹ ìbànújẹ́ jẹ́ tiwọn, ayọ̀ ìdùnnú ó jẹ́ tèmi àti ìwọ ní orúkọ ńlá Jésù. Mo gbà á ládùúrà lórúkọ Jésù. Ẹ̀bùn tí ènìyàn ń gbà tí ń pe ábà bàbá tí wàá fi sọ pé Olúwa ó ṣé o ní òpin ọdún yìí tí ó sì já sí rere fún èmi àti yín lórúkọ Jésù, ká lọ gba ẹ̀bùn náà. In the mighty name of Jesus. Gbogbo àwọn tọ́lọ́run yóò wá lò fún èmi àti yín láti ṣe ọdún rere lórúkọ Jésù, ẹ̀mí mọ́ kó ṣe wọ́n lóore. Gbogbo ẹni tí ó bójú wò ọ́ láti ṣe ọ́ lóore nínú ọdún yìí pé a ti fẹ́ ṣọdún, ẹgbà. Gbogbo ẹni tá bójú wò mí láti ṣe mí lóore nínú ọdún yìí pé a ti fẹ́ ṣọdún, ẹgbà eléyìí, mọ́mí ẹgbà eléyìí, dáàdì ẹgbà eléyìí lórúkọ ńlá Jésù. Mo pa á láṣẹ bó ṣe ń nawọ́ ire yẹn sínú ayé ẹ, bó ṣe ń nà sínú ayé mi lórúkọ ńlá Jésù. The Lord will surprise them in multiple folds in Jesus' name. Ilẹ̀ tó wá yẹ kó mọ́ fún ọ láti lọ ṣe rere, ilẹ̀ tó yẹ kó mọ́ fún ọ láti lọ láyọ̀, ilẹ̀ tó yẹ kó mọ́ fún ọ láti káyé ó lè kí ọ kú oríire, ilẹ̀ náà kó tètè mọ́ ní kankan. In the mighty name of Jesus. Rauri ali ayari muntali aku aliba rakari monseri muntali guri muntauriba. Say yes. Oya gbáre mú, sọ pé mo gbá ire mú. Yes Lord, yes Lord, mo gbáre mú. Mo gbá ire mú, mo gbá ire mú, mo gbá ire mú, mo gbá ire mú, máa sọ. Mo gbá ire mú. If you can type it, just type it. Mo gbá ire mú, mo gbá ire mú. Mo rí àna gold yẹn. Yes, àna gold yẹn àfòdè báyẹn. Ìyá orí mò ń tá orí bá say I receive goodness. Yes, type it. Ẹlòmíì ò ní mọ̀ bó ṣe máa type ẹ̀. I receive goodness. Ó yá receive it. Mo rí gold ní mi kàbí ìgbà tán fún yàn ní award, but it is a gold. Orí gbọ́ọ̀rọ̀ báyìí wọ́n ní ó gbà máa ń rí kàdí mọ̀ntà. Mo gbá ire mú, mo gbá ire mú, mo gbá ire mú lórúkọ Jésù. I receive goodness. I receive goodness. I receive goodness. Can somebody type in? I receive my goodness. I receive it. I receive it in the name of Jesus. Rukali mọ̀ntà oríba sèlìà. I receive goodness in the name of Jesus. I receive it. Ìṣẹ̀dá mi gbà, orí mi gbà. Mo gbá ire mú fún àwọn ọmọ mi ní orúkọ Jésù. Mi oríkà sèlìà. Mo gbá ire mú fún àwọn ọmọ mi in the mighty name of Jesus. Mo gbá ire mú. Yes Lord.
mo gbá ire mú, àwọn ọmọ mi gbá ire mú, èmi náà gbá ire mú, mo kéde rẹ̀ sínú ayé gbogbo tó ń táìpù I receive it yẹn. Ó yá lórúkọ Jésù, ìwọ náà ó yá gbá ire mú, gbá ire mú, gbá ire mú, gbá ire mú. Bó ṣe ń gbá mú yẹn lórúkọ Jésù, ìṣẹ̀dá rẹ gbà, ìṣẹ̀dá rẹ gbà, ìṣẹ̀dá rẹ gbà. Ó yá gbá ire mú, lẹ́tà ayọ̀, lẹ́tà oríire, yes Lord, àwọ́dù oríire, èyí tó yí ìtàn ayé rẹ padà sí rere lórúkọ Jésù. Ó yá gbà ògo rẹ, èyí tó yẹ kó gbà kí ọdún yìí tó kọjá lọ lórúkọ Jésù. Ó yá gba ògo náà, ó yá gba ayọ̀ náà. Ayọ̀ jẹ́ tìrẹ lónìí, ògo jẹ́ tìrẹ lónìí, ìdùnnú jẹ́ tìrẹ lónìí, oríire jẹ́ tìrẹ lónìí. In the mighty name of Jesus, go and excel, go and make it in Jesus name. Mo gbà á ládùúrà gbogbo ẹ̀yin tá à ń dààmú lójú oorun lórúkọ ńlá Jésù, àlàáfíà Ọlọ́run ó bẹ̀rẹ̀ sí ní jọba nínú ayé yín lónìí. A ò ní dààmú yín mọ́. Gbogbo ẹni tó ń dá yín lóró, ọ̀run dá wọn lóró. Àlàáfíà Ọlọ́run ó padà sínú ayé rẹ. Orí ògo Ọlọ́run, orí ògo Ọlọ́run, orí ògo Ọlọ́run, ẹwà Ọlọ́run farahàn nínú ayé rẹ. So shall it be in the mighty name of Jesus. Gbogbo ẹnikẹ́ni tó dúró sí kọ́nà tí ń yọ ayé rẹ lẹ́nu, ọ̀run yọ wọ́n lẹ́nu. Gbogbo kọ́nà táyé dúró sí tán pète pèrò ibi lórí ayé ẹ lórúkọ ńlá Jésù, ọ̀run pa wọ́n mọ́ kọ́nà náà. In the mighty name of Jesus. The Lord, when the Lord turned away, turned the captivity of Zion, they were like them that dream. Lórúkọ ńlá Jésù, gbogbo táyé ti gbà lọ ní ọwọ́ rẹ, ọ̀run dá wọn padà fún ọ lónìí. In the mighty name of Jesus. Gbogbo táyé ti gbà lọ. Miuri Kaseri Monta. Ẹnìkan wà mẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ní ọpọlọ gidi, ṣùgbọ́n ní ìsìn ó wá dàbí bígbà tí wọ́n ti wá sọ èèyàn di kọ̀ǹdẹ̀. Mo pàṣẹ lórúkọ ńlá Jésù, ògo táyé ti gbà lọ, ọpọlọ táyé ti gbà lọ, ẹ̀bùn táyé ti gbà lọ, lórúkọ ńlá Jésù ọ̀run dá padà lónìí ní orúkọ Bàbá tí Ọmọ tí Ọlọ́run ẹ̀mí mímọ́. Ìwọ tó mọ nǹkan tí wàá jẹ, tó mọ nǹkan tó máa ń mú, lórúkọ ńlá Jésù ọ̀run bẹ̀rẹ̀ sí ní pèsè fún ọ. Ọ̀nà àtijẹ àti mú lórúkọ Jésù kò ní dí mọ́ ọ. Ìwọ tó ti nírí tó ní mọ́ yẹn, mo pa á láṣẹ lórúkọ ńlá Jésù, yá bẹ̀rẹ̀ sí ní lọ ní ìkólọ náà. Ọlọ́run dá padà ní ìlọ́po ìlọ́po. In the mighty name of Jesus. Mo lóhun tá a ti kó lọ lórúkọ ńlá Jésù, ọ̀run dá padà ní ìlọ́po ìlọ́po. In the mighty name of Jesus. Ó ní kí ló lè ṣe Ọlọ́run mi, kí ló lè ṣe? Ìwọ tí o dá ayé àti ọ̀run, kí ló lè ṣe bàbá? Kí ló lè ṣe Ọlọ́run mi, kí ló lè? Kò sóhun tí Olúwa kò lè ṣe. And because of this, that is why I prophesy to your life that every impossibilities turn to possible in the mighty name of Jesus. Gbogbo òkè tó gùn tó ṣòro gùn yẹn lórúkọ Jésù, ọ̀run fi ìrọ̀rùn bá ogun. Ó yá bẹ̀rẹ̀ sí ní gùn pẹ̀lú ìrọ̀rùn, bẹ̀rẹ̀ sí ní gùn pẹ̀lú ìrọ̀rùn. Gbogbo òkè ìṣòro, gbogbo òkè tó ń gùn, èyí tí ò ṣe é gùn, mi rí kan sílẹ̀, ó yá bẹ̀rẹ̀ sí ní gùn pẹ̀lú ìrọ̀rùn. In the mighty name of Jesus. Ọlọ́run tún sọ fún mi, Olúwa ní omi odò tóun ní ká lọ bù lẹ́ẹ̀kan yẹn, Olúwa ní òun máa fi ṣe, Olúwa lóun máa fi sún ènìyàn síwájú. Ìyẹn ni pé he will use it to promote you, he will use it to increase you. Receive your increment in the mighty name of Jesus. You are increased in Jesus' name. The Lord will promote you in the mighty name of Jesus. Ìwọ tó gbọ́jà kalẹ̀ tó rí ta yẹn lórúkọ Jésù, yá bẹ̀rẹ̀ sí ní lọ máa ta ọjà. Lórúkọ Jésù lọ ta àtàjèrè. Ìwọ tó wá ń tà tó mọ̀ bó ṣe ń ṣòwò rẹ̀ lórúkọ ńlá Jésù, ọ̀run yóò bẹ̀rẹ̀ sí ní lákòójọ láti òní lọ. In the name of the Father, the Son, and the Holy Spirit. Ẹni bá gbógun tì ọ́, ọ̀run gbógun tì wọ́n. Ẹni bá ní kò sọ́nà fún ọ̀nà dí mọ́ wọn, ọ̀nà ńlá fún ọ. In the mighty name of Jesus. Ọwọ́ àdánilóró tó bá lóun ó dá olóró tọmọtọmọ lórúkọ ńlá Jésù, ọ̀run gé wọn dànù lónìí, ó dáná sun wọn. Ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ọlọ́run ẹ̀mí mímọ́. Àánú rẹ kó ṣe aláàánú rẹ. Gbogbo ẹni tó yẹ kó ṣe ọ́ lóore pátápátá, ó yá kí wọ́n dìde oore sí ọ. Gbogbo ẹni tó bá sọ pé òun ó ṣe ọ́ níbi, ọ̀run dáná sun wọn. In the mighty name of Jesus. Orí àánú gbà lónìí, orí oore gbà, orí ojúrere àtòkè wá lórúkọ Jésù, ọ̀run fi wá orí. Special ojúrere ni ìyá Solomon ní. Miuri Kaseri Monta. We were saying it on the mountain lánàá wípé that woman, she received a special favour. Mo mọ̀ pé nígbà tí Maria náà wà láyé tán ní òun ni virgin yẹn, ó receive special favour ló fi jẹ́ pé kì í ṣe òun nìkan ni virgin nígbà yẹn. So ìdí ni eléyìí tí mo fi béèrè fún ojúrere tó yàtọ̀, ojúrere tó yàtọ̀, ojúrere tí Ọlọ́run kàn fi wò yàn, kì í ṣe nípa iṣẹ́, kì í ṣe nípa agbára.
ojú rere wípé ọmọ mi ni eléyìí lórúkọ Jésù ọ̀run bojú rere wò ọ́ lónìí orí àánú gbà in the mighty name of Jesus. Who would have thought pé irú ọmọ Báṣẹ́bà ló wá di olórí ilé ló di ọba gan ló tún di ẹni tí ó lọ́lá jù lọ. Mo pa á láṣẹ that special favour I receive it for you and for me tonight. I receive it for our children in the mighty name of Jesus. Receive it in Jesus' name. Ó jẹ́ ṣàmì dáadáa. Special favour. Ojú rere tí ènìyàn ò tọ́ sí. Yes. Tá a dédé fi wòyàn lórúkọ Jésù. Unique favour. Yes, God bless you, my brother. Unique favour. Favour tó scarce. Lórúkọ Jésù. Receive it, receive it, receive it. I proclaim, I decree. Oh yeah, receive it tonight in the mighty name of Jesus. That special favour, that unique favour, that favour tó jẹ́ wípé kò ṣe question. Hírí máa ń táwórí bá sílẹ̀. Ta ni àṣewọ̀ ló tọ́ sí ni? Nǹkan tí ò tọ́ sí ọ lórúkọ Jésù, ojú rere tí ò tọ́ sí ọ, ó yá lọ gbà á. In the mighty name of Jesus. Ojú rere tí ò tọ́ sí àwọn ọmọ rẹ ní gbogbo ìpele tí wọ́n wà. Ó yá ẹ gbà lónìí in the mighty name of Jesus. Yes, Lord. Let the barren conceive now in Jesus' name. Let the barren conceive now in the mighty name of Jesus. Yes, Lord. Yes, Lord. Yes, Lord. Ó yá fọwọ́ tọ́ womb wọ̀nyẹn báyìí Olúwa. She opened those wombs, I say. Àwọn tó gàgàn níbẹ̀ yẹn, ó yá let your womb receive baby now. Receive your home baby in the mighty name of Jesus. Yes, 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 yes. Ó yá receive it, receive it, receive it, receive it. Mo rí àgàn kan gba ọmọ tiẹ̀ ní àṣálẹ́ yìí, ó yá receive your baby. Receive it, receive it, receive it in the mighty name of Jesus. Yes, it is your portion. I decree and declare. Receive your home baby. Receive your home baby. Oh yeah, be happy as from now. Every sorrow, every sadness, every problem out of your life in the name of Jesus. Gbogbo àwọn táyé fi bò ọ́ lójú, gbogbo ẹ̀yin táyé fi àwọn bò lójú, ó yá ọ̀run fi iná já lónìí. Gbogbo àwọn táyé fi bò ọ́ ni, ọ̀run fi iná já. Iná Ọlọ́run ó yá já dànù in the mighty name of Jesus. Láti ìsinsìnyí lọ, ó bẹ̀rẹ̀ sí ní láyọ̀, ó bẹ̀rẹ̀ sí ní rí ojú rere láti gúúsù, láti àríwá, láti ìwọ̀ oòrùn, láti ìlà oòrùn. Ó yá kó locate ẹ. Ibi tó wà yẹn gan lórúkọ Jésù kó rí àánú gbà níbẹ̀. Ibi tí ṣúgà bá wà, níbẹ̀ ni èèrà ń bọ̀ wá bá. Níbi tó wà yẹn lórúkọ ńlá Jésù, olóore aláàánú ìwà àti èmi yóò wá wa rí ní orúkọ Baba, ní orúkọ Ọmọ, ní orúkọ Ọlọ́run ẹ̀mí mímọ́. Ò ní tẹ́, ò ní tí lórúkọ Jésù. Níbi tó gba ìdè ò ní tẹ́ níbẹ̀. Níbi tó ti fi mọ́tò rìn dé ò ní fẹsẹ̀ rìn débẹ̀. Lórúkọ Baba, lórúkọ Ọmọ, lórúkọ Ọlọ́run ẹ̀mí mímọ́. Gbogbo ẹnikẹ́ni mihaurika serimu ntauriba táyé ti sọ̀rọ̀ òdì sí nínú ayé rẹ̀, àbí wọ́n ti tàṣẹ fún ọ ní, àbọ̀ ti ṣépè fún ọ ní, mo rọ́ ìpè náà dànù lónìí. Mo rọ́ sínú òkun ìgbàgbé ní orúkọ Baba, ní orúkọ Ọmọ, ní orúkọ Ọlọ́run ẹ̀mí mímọ́. Èpè ayé ò ní jà ọ́ mọ́, àṣẹ ayé ò ní mọ́ ọ mọ́. Mo ní èpè ayé ò ní jà ọ́ mọ́, àṣẹ ayé ò ní mọ́ ọ mọ́. Èpè ayé ò ní jà ọ́ mọ́, àṣẹ ayé ò ní mọ́ ọ mọ́. Gbogbo ẹnikẹ́ni ẹ̀dákẹ́dà tó bá wá ń rìnrìn ibi lórí ayé ẹ, ó forí ara rẹ̀ gbé ẹrù ẹ̀. Ìwọ wà lálàáfíà láìséwu lórúkọ ńlá Jésù. Bẹ́ẹ̀ ló máa rí. Ọba tó wo obìnrin onísun ẹ̀jẹ̀ sàn, mo tó pa á láṣẹ lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù. Ìwọ tó wà nípò àìsàn yẹn, iná Ọlọ́run ó yá mú àìsàn náà, ó gbẹ kúrò nínú ayé rẹ ní orúkọ ńlá Jésù. Ọba tó yọ Dáníẹ́lì kúrò nínú ìwò kìnìún, ó yọ ọ́ kúrò láàrin àwọn ọ̀tá rẹ láì fi ara pa in the mighty name of Jesus. Ẹ̀mí ìṣòtítọ́, ẹ̀mí tí wàá fi ṣòtítọ́ pẹ̀lú Ọlọ́run, tọ́rọ̀ rẹ̀ á fi múmú láyé Ọlọ́run lórúkọ ńlá Jésù. Ọ̀run gbìn sínú rẹ̀, ọ̀run gbìn ẹ̀mí ìṣòtítọ́ náà sínú mi. Àlàáfíà Ọlọ́run yóò máa bá wa gbé ní orúkọ Baba, ní orúkọ Ọmọ, ní orúkọ Ọlọ́run ẹ̀mí. Wọ́n wá súre fún ọ o bó ṣe ń lọ nínú oṣù tuntun yìí. Happy new month, happy new month, happy new month, and the month shall be a happy month for you and I in Jesus' name. Everything good that the Lord has created for good will come your way this month, new month in Jesus' name. You will live to witness this goodness of God in this month. Myself and you, we will have full cause to glorify the name of the Lord all the time in the mighty name of Jesus. Àánú rẹ yóò ṣe aláàánú rẹ. Ojú rere láti òkè wá lórúkọ Jésù. Ọ̀run fi wá orí. Ọ̀run fi wá orí.
ojú rere àtòkè wá lórúkọ Baba, lórúkọ Ọmọ, lórúkọ Ọlọ́run ẹ̀mí mímọ́. Ọlọ́run fi wá orí àánú gbà, orí ojú rere ẹ̀mí áríkà sẹ́rìmù tọrọ àánú látọ̀tún látòsì láti iwájú látẹ̀yìn lórúkọ Jésù kan bẹ̀rẹ̀ sí ní wá orí bẹ́ẹ̀ ó ṣẹ bẹ́ẹ̀. Yes, thank you Lord, thank you Lord. Olúwa ní kí n tún fún wa ní iṣẹ́ kan, ẹyọ hóró ṣúgà kan, just 1 sugar. Yes, happy new month mommy, God bless you ma. Hóró ṣúgà kan ka Psalm 1, Psalm 23, Psalm 40. Kéèyàn kan bá mi kọ́ kà á sí hóró ṣúgà yẹn. O lè wá white handkerchief or kó wá white plain paper, fi hóró ṣúgà kan fi lé lórí. Ka Psalm 1, Psalm 23, Psalm 40. Yes. Ẹ bá mi kọ́ kí n pin ẹ̀ down. Psalm 1, àbí? No. Psalm 1, Psalm 23, Psalm 40. Yes. Ìjà kà á sí. Wàá sọ fún Olúwa, níbi tí ṣúgà bá wà, níbẹ̀ ni èèrà ń bọ̀ wá bà. Látòní lọ èmi lágbájá ọmọ lágbájá, níbi tí mo bá wà, níbẹ̀ ni kí ire ayọ̀ mi kó bọ̀ wá bá mi. Ní orúkọ Baba, ní orúkọ Ọmọ, ní orúkọ Ọlọ́run ẹ̀mí mímọ́. Wàá pe Jehovah Rapha, Jehovah Rapha lẹ́ẹ̀méje. Wàá pè sórí ẹ̀ lórúkọ ńlá Jésù. Ó rí àánú gbà. Àánú tó ìwọ tó bá ṣiṣẹ́ yẹn, àánú tó tayọ ló máa rí o. Àánú tó o expect, miracle tí ó tó tiẹ̀ láyè, ohun tó ti lélélé tó bá wà kàn rí pé o rí. Bẹ́ẹ̀ ni. How do you use the sugar? You can just put it in your mouth and eat, or you put it in your drink. O lè fi sínú omi kó dissolve kó dẹ̀ gbé mu. Lójú ẹsẹ̀ tó bá ṣe ni kò lè ní ọ̀la o. Immediately you do the prayer ló máa ṣe, ló máa mú. Lórúkọ Jésù wà ní ẹ̀rí. Àwọn míì kó tó pé ọjọ́ mẹ́ta aláàánú máa pè wọ́n. Bẹ́ẹ̀ ni. Níbi tó wà yẹn náà ni wàá ti gba ìpè ń. Mo dẹ̀ pa á láṣẹ lórúkọ Baba, lórúkọ Ọmọ, lórúkọ Ọlọ́run ẹ̀mí mímọ́. Ọba tí ń jẹ́ èmi ni, ọba tí ń jẹ́ èmi ni, ọba tí ń jẹ́ èmi ni yóò jẹ́ èmi ni fún ọ. In the mighty name of Jesus. God bless you all in Jesus' name. Mo gbàdúrà lórúkọ Jésù. Oṣù tuntun tá a wọ̀ yá tù ẹ́ lára, á rọ̀ ẹ́ lọ́rùn, ó rí bá ti ṣe, ó rọ̀ náà gbégbà. Ìgbéga sí ìgbéga, ìgbéga nípele nípele yóò jẹ́ ti tìrẹ. Àánú sí àánú, àánú tó wọnú àánú is your portion in this new month, in the mighty name of Jesus. Nínú oṣù yìí la máa ń ṣe àjọyọ̀ ọjọ́ ìbí Jésù. People will celebrate you as you are celebrating Jesus worldwide. People will gather to celebrate you in the mighty name of Jesus. Gbogbo ẹnikẹ́ni ẹ̀dákẹ́dá tó bá wá sọ wípé àwọn ò ní jẹ́ kó rọ́nà lọ, iná pa wọ́n o, iná Ọlọ́run jó wọn run. Bọ́lọ́run ṣe fi iná, bó ṣe gbójó gbogbo òrìṣà Báálì run, yóò fi iná yóò fi palẹ̀ ọ̀tá rẹ mọ́. Ìwọ yóò láyọ̀, ìwọ yóò rí àánú gbà, ìwọ yóò rí ojú rere gbà. Níbi tá a sọ wípé kò sọ́nà, ọ̀nà ńlá fún ọ níbẹ̀. Níbi tán ti sọ wípé kò sọ́nà, nǹkan yóò lè ṣeé ṣe. Mo kéde ẹ̀ sínú ayé ẹ lónìí kó bẹ̀rẹ̀ sí ní ṣeé ṣe. Gbogbo nǹkan tá a sọ wípé kò ní ṣeé ṣe kó bẹ̀rẹ̀ sí ní ṣeé ṣe fún ọ. Gbogbo nǹkan tá a sọ pé kò ní ṣeé ṣe kó bẹ̀rẹ̀ sí ní ṣe fún ọ. Olúwa lẹ́nìkan wà ń bẹ̀ yẹn. Ó ní àwọn bíi ọ̀nkù ẹ̀, àwọn tán bí bàbá ẹ̀ lé, tán jọ bí bàbá ẹ̀, ẹni yẹn ló wà nídìí ọ̀rọ̀ ẹ̀ ṣùgbọ́n máa gbẹ́mìí mì kó tó di July next year. Lórúkọ ńlá Jésù, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ tí ń yọ ẹ́ lẹ́nu, tí ń yọ mí lẹ́nu, ikú pa wọ́n. Yes, ọ̀run fi kú pa wọ́n, ọ̀run fi kú pa wọ́n. Káyé mi àti ìwọ kó lè ní ìsinmi
lórúkọ Baba, lórúkọ Ọmọ, lórúkọ Ọlọ́run Ẹ̀mí. Ìwọ tó bá ní omi àdúrà síbẹ̀, I sanctify that water now with the name of the Father, in the name of the Son, in the name of the Holy Spirit. I bless it with the blessing of the Lord. I release the anointing of God inside that water now. Yes, Lord. Muri kaseri muntauriba. Yari mundaili kaua seri muntalima. Ye Maria. Ye Maurika. Ye Rukali muntauriba. Seri muntali. Uri kasali muntauriba. Agbára àṣẹ Ọlọ́run. Agbára àṣẹ Ọlọ́run. Agbára àṣẹ Ọlọ́run. Ó yá wọnú omi wọ̀nyẹn lọ. Ó yà sí mímọ́. Ní orúkọ Baba ti Ọmọ ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ayọ̀ ìgbàlà Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí ní jẹ́ tirẹ̀. Ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù. Àdúrà Olúwa, Baba tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀ forúkọ ọmọ rẹ, kí ìjọba rẹ dé. Ìfẹ́ tìrẹ ká ṣe ní ayé, bọ́n ti ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí a ti dá ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò, ṣùgbọ́n wàhálà òbílísì. Torí ìjọba ni tìrẹ, agbára ni tìrẹ, ògo ni tìrẹ láéláé. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù. The grace of our Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Amen and amen in Jesus' name. Surely, goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. God bless you all in Jesus' name. I love you all. Jesus loves you most. By special grace of God, I'm going to broadcast tomorrow. Not Thursday. I'm going to broadcast on Friday. Okay. Ó ṣáà tó di weekend lágbára Ọlọ́run. A tún máa pàdé Prophetess Olúṣọlá. Lórúkọ ńlá Jésù. Ọlọ́run máa bá wa pàdé. In the mighty name of Jesus. God Almighty will bless you all for me, for your children, for your husband, for your wives, in Jesus' name. I love you all. Kò dàbí pé kí a ṣì lọ, but we have other programs in God reign. Our Father in the Lord should be online by now. So let's join that vigil again. Mo gbà á ládùúrà lórúkọ ńlá Jésù. O ní gbàgbà nù àdúrà o. In the name of the Father, the Son, and the mighty name of Jesus. Àdúrà rẹ ti gbà. O dẹ̀ ti rí ojú rere. O ti rí gbà lọ́dọ̀ Ọlọ́run. Amen. Bye for now. My name remains Prophetess Olúṣọlá. My number +234 80 38 40 82 11 +234 80 38 40 82 11. Wọ́n lè bá wa kọ kí n pin ẹ̀ +234 80 38 40 82 11. Mommy Yetunde Arike, I love you too. God bless you, mommy. God bless you, ma. So please, you can message me on WhatsApp on that number. And as you do so, the Lord Almighty will meet you at the point of your needs in Jesus' name. Lórúkọ Jésù, ò ní gbàdúrà àgbànú. Ní orúkọ Baba ti Ọmọ ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Àánú rẹ yóò ṣe aláàánú rẹ. You can also message me on that WhatsApp if you want to join my WhatsApp group. In that group, we do have weekly meetings fún àdúrà. And let me tell you, kí n sọ àṣírí kan fún ẹ, ìyanu ṣẹlẹ̀ nínú prayer meeting wa yẹn, seriously. So you can join us. Kò sí nǹkan tá à ń ṣe níbẹ̀ ju pé we listen to the word of God, we pray, and come and see testimonies galore. Láìpẹ́ yìí ní last week yìí, Odi sọ̀rọ̀ nínú program yẹn. So I'm not here to make mouth, but that is exactly what has just happened. And nínú program yẹn náà, coronavirus Ọlọ́run bá wa ilẹ̀ o. So many à ń bímọ ń bẹ̀, àwọn nǹkan ayọ̀ la máa ń ṣe níbẹ̀. So if you are a serious type tó mọ̀ pé ó máa ráyè láti gba àdúrà ní ọ̀sọ̀ọ̀sẹ̀, you can join the group, and God bless you as you are joining us in Jesus' name. Then again, please don't forget to subscribe to my YouTube channel, Prophetess Olúṣọlá on YouTube. Please subscribe to my YouTube channel, and as you are doing so, you will never do it in vain in Jesus' name.
Don't forget also to bless our ministry. Our ministry needs you to help us. So God bless you as the Lord is laying it in your hand to do in Jesus' name. Bless you. I love you all in the mighty name of Jesus. Bye.